gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ yorùbá ni tó ti di olóṣèlú lásìkò yìí olóyè Sunday Adeyemo ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho Ìgbòho baba dami ó mà ti sọ̀rọ̀, ó ti pariwo síta, ó ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn burúkú tí wọ́n fi ń kàn án wípé ó pàṣẹ pé kí wọ́n jí àwọn ọ̀dọ́mọkùnrin méjì tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ìyẹn Wálé Owókànpá Aburúmọ̀kù tí ìnagijẹ ń jẹ́ Funny Thinker àti ẹnìkan tí wọ́n tún ń pè ní Bàbá Aládò tí Sunday Ìgbòho sì ti jẹ́ kó di mọ̀ pé àhesọ ọ̀rọ̀ lásán àti ìròyìn tí wọ́n fẹ́ fi ba òun lórúkọ jẹ́ lásán ní ìròyìn ọ̀hún, tóun ò sì pàṣẹ fún ẹnikẹ́ni láti jí ẹ̀dá èèyàn kankan gbé yálà Funny Thinker ni o tàbí Bàbá Aládò. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ẹni awuyewuye náà gba orí ẹ̀rọ ayélujára kódà tí àwọn iléeṣẹ́ ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń gbé ìròyìn ọ̀hún jáde wípé olóyè Sunday Adeyemo Sunday Ìgbòho wípé ó pàṣẹ kí àwọn ọmọlẹ́yìn ẹ̀ kí wọ́n lọ gbé Funny Thinker àti Bàbá Aládò wá fóun nítorí pé wọ́n ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí òun, wọn à sì bọ̀wọ̀ fún òun. Kódà nínú fọ́nrán ọ̀rọ̀ sọ̀kan tí wọ́n ní ó lu síta níbi tí wọ́n ní olóyè Sunday Ìgbòho ti ń bá ọmọlẹ́yìn ẹ̀ka tó ń pè ní Adibas náà tí ló ń bá a sọ̀rọ̀, iná ló ti sọ fún ọkùnrin náà wípé òun fún un ní wákàtí 24 hours èyí tí í ṣe ọjọ́ kan ṣoṣo péré láti fi gbé Funny Thinker àti Bàbá Aládò wá sílé òun lórí bí wọ́n ṣe ń yẹ ẹ̀yẹ́ òun, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ni ló di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára nítorí pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ sí olóyè Sunday Ìgbòho pé ó ti fẹ́ máa ṣe agbára lò àti pé ìgbésẹ̀ àti ìwà tó ń wọ̀ ọ̀hún kò bá òfin Nàìjíríà mu rárá àti rárá. Ṣá o, nígbà tí ó ń sọ̀rọ̀, Sunday Ìgbòho nípasẹ̀ agbẹnusọ ẹ̀ ọ̀gbẹ́ni Ọláyọmí Kòìkì jẹ́ kó di mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ pọ́nbélé ni ìròyìn náà pé Sunday Ìgbòho pàṣẹ kí wọ́n lọ jí Funny Thinker àti Bàbá Aládò kan lọ jí wọn gbé wá. Kòìkì jẹ́ kó di mọ̀ pé ọmọlúàbí èèyàn tí kò fẹ́ràn jàgídíjàgan tàbí ìwà ìpáǹle tàbí ìwà ìpátá òun ni Sunday Ìgbòho, tó sì ní báwo wá ni yóò ṣe ṣe fúrú ẹ̀dá bẹ́ẹ̀ tó tún jìjàǹgbara fẹ́tọ̀ọ́ ọmọnìyàn láti ní kí wọ́n lọ gbé Funny Thinker àti Bàbá Aládò wá láti lè ṣe wọn níbi tí Ọláyọmí Kòìkì tó sì ní kí gbogbo àwọn oníròyìn pàápàá àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára kí wọ́n lọ tú ìròyìn náà dànù nítorí pé ìròyìn ẹlẹ́jẹ̀ tí kò sí òótọ́ nínú ẹ̀ ni. Ṣùgbọ́n lásìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, Bàbá Aládò ó ti padà jáde tó ń tọrọ àforíjì lọ́wọ́ olóyè Sunday Adeyemo Sunday Ìgbòho tó ń jẹ́ kó di mọ̀ pé òun ò gbà á lérò láti rí fín tàbí láti yẹ̀yẹ́ ẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún títí di àsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí ni àwọn èèyàn náà sì ń sọ nípa ẹ̀ lórí ẹ̀rọ ayélujára.